able to see power. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in heaven. Tẹ̀síwájú mà. nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ Yes. àti ti ikú. Now, màá fẹ́ kó kà á tẹ̀lé bó ṣe kọ́ yẹn. She read and will read after her. Níbi tó ti wá sọ pé sọ mí di òmìnira lẹ máa pè é. And when it Yes. says, nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù Spirit ti of sọ mí di Christ òmìnira has made me free lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú. from the law of sin Ohun méjì yìí and death. These òun ló two tóbi things jù ní ìrìn àjò ẹ̀dá. are the mightiest things in the life Ẹ̀ṣẹ̀. of man. Sin Ikú. and death. Òun ló sọ pé ikú ni èrè That's ẹ̀ṣẹ̀. why it says the reward which is Ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò but ní the gbàgbọ́ free gift of God is eternal life nínú Kristi Jésù in Olúwa wa. Jesus Christ. A ò lè wà nínú ẹ̀ṣẹ̀. We cannot remain in Ká sin ní kí olú ọ̀rọ̀ fẹ́ and wish púpọ̀. that grace will abound. A ní ìṣòro gẹ́gẹ́ bí ẹran ara. We are challenged in the flesh. We are gravitated towards our relationship in flesh. A máa fẹ́ àfẹ́rí ìbáríwá nínú ara. À ń gbìyànjú lójoojúmọ́. We strive daily. Ó ní màá fi fẹ́ ṣoore fẹ́ni tó máa dúpẹ́. And that's why I want to do good to somebody that will appreciate So it. that adé ẹni ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin lẹ ṣe báyìí. So that he will always defer to me in Ẹni appreciation. tí ò lágbára láti san padà. Somebody who cannot pay back, A ò ní kíyèsí. we do not consider them. Màá rìnrìn àjò kan má bàa sọ pé I will go so that they will not say, mo wà ní orí àga níbì kan. I was seated somewhere Mo dẹ̀ lórí ọ̀fẹ́ láti máa pàṣẹ ní ti ohun gbogbo. and I had the opportunity to command. Ìgbà yẹn ni ìwọ tó di sẹ́nétọ̀ tàbí mínísítà. That is when you who Ẹni tí ò mẹ́rí person that does not know you àti ìdílé and your family, wọ́n á rò pé owó ńlá kan wà lọ́dọ̀ ẹ. they will think you are so rich. Kànga tí wọ́n á ti máa bomi tí kò lè tán. A bottomless pit. Olùkálùkù àwọn máa béèrè. And then everybody comes. Wọ́n á máa ṣe àṣàyàn ẹni tó fẹ́ tọ́jú àtẹni tó lè And tọ́jú. then you choose who you want to care for. Nígbà tí bọ́ọ̀ bá ka pọ́n wàá tún jalè. And when you can no longer cope, you go and Kó o lè maintain status tó rò pé o wà yẹn. just so to maintain status. Gbogbo ibi tó ń gbé ẹ sí lòdì àgbáyé òfìfo ni ẹ níbẹ̀. Every place of appointment in the world, you O ò are, jẹ́ ohunkóhun níbi tí wọ́n sọ pé o jẹ́ ohun ńlá. you are nothing where you are seen as big. Bí ẹ̀mí Ọlọ́run kò bá sí nínú If rẹ̀. the Spirit of God is not in Bí you, agbára rẹ̀ kò bá bá ọ gbé. if His power does not abide with you, Òun ni ní ìgbà mìíràn. and that is why sometimes, Nítorí kan má bàa sọ pé so that people will not say, àkọlù Ọlọ́run we go against God, àdẹ́ṣẹ̀. we go into sin. Kọ́ọ̀rẹ́ mi lè sọ pé èmi lọ̀rẹ́ òun. And my friend may appreciate me as Ó a lè ṣe ohun tí ò dára. and he has done something bad. Mi ò lè sọ pé kò dára. I cannot condemn his action Nítorí pé because bí ò tiẹ̀ dára màmá ọ̀rẹ́ mi náà. even if it's bad, it's my Mo fẹ́ friend. kọ́ ọmọ mi. I want to be associated with him. Olúwa ní ẹ ò gbọ́dọ̀ dáṣọ ẹbí. The Lord says, don't go into family. Mo fi ṣe Yes. àpẹẹrẹ ẹni ní oníkẹ́ má dáṣọ o. I'm not saying Gbogbo don't ẹ̀yin tẹ́ ẹ ní subscribe to this, iṣẹ́ ìsìn. Ṣùgbọ́n ìṣìpá yẹn jáde bẹ́ẹ̀. but there is such a vision. Ní ti ẹni tó fẹ́ ṣe yẹn mo gbọ́dọ̀ bá dáṣọ. I must make an exception for this person. Àti mi ò bá bá máa ṣọ. Ẹ wo iye yìí tó ti bá mi mú. As the many he has done for me, Òfò nínú òfò. it is vanity upon Asán vanity. nínú asán. It is vanity upon vanity. Àwọn nǹkan tí ara nìyí. These are things that are Kò ní èrè lọ́dọ̀ they Ọlọ́run. have no gain with Ìwọ ló God, rò pé lérè. but you consider them as Ìgbà gain. mìíràn wà tó dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ohun tí o ṣe. And there are sometimes that because of what Tí you have ọ̀run dẹ̀ dá ọ lẹ́bi nítorí rẹ̀. and yet heaven has condemned you for Tí it. kò jọ Ọlọ́run lójú. We did not honor God Nítorí ẹran ara wà nínú rẹ̀. because it is in the Kì flesh. í ṣe fún Ọlọ́run. It is not for God. Ọ̀rọ̀ yìí ni à ń wò lónìí. This is what we are considering Láti today. mọ kí ló yẹ ká gbé ní òkúdùn ìgbé eléyìí gan ni. To know the things we emphasize and take as Nítorí priority. níbẹ̀ ni iyè àti ìṣẹ́gun rẹ Because wà. there you have your life Níbẹ̀ and ni your ìgbàlà rẹ wà. there is your salvation. Ènìyàn kì í ṣe ènìyàn. Man is not man. Bí ènìyàn ò bá di ènìyàn. If man does not become Ó sì man, lè di ènìyàn. you cannot become man. Tó o bá dé ènìyàn nínú Kristi. If you are not man in Tó o Christ, bá wà nínú ara. if you are in the flesh, Àṣà ìmúlẹ̀mọ́fo ni ọ́. it's nothing. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ rẹ bá dé. But when the day Tí comes a gbé ọ kúrò nínú òkùnkùn. and you are taken away Wọ́n á ṣe ọ from nípò sínú ìmọ́lẹ̀ àyànfẹ́ ọmọ. transmitted into the Ọjọ́ life náà of ló God, di ènìyàn. then you become man. Paul ní Paul said, àwa tí kì í ṣe ènìyàn tẹ́lẹ̀. those of us who were nothing before, Nígbà tí Jésù dé. when Christ came, A pè wá ní ọmọ we Ọlọ́run. were called the sons of So God. there's going to be a change in status. Ìyẹn níbẹ̀ yípadà nínú ipò yóò wà In order to become, láti lè di you have to become by becoming. o láti di láti bí di. Àwọn ọ̀rọ̀ yìí wọ inú òdodo àti ògo Ọlọ́run Let's wọ. come into the righteousness of God. Ẹsẹ̀ tí a ń gbé ní gbogbo ọjọ́ ayé Our wa. strength we take every day of our life Láti débi tá ó become ni. to get to the point of becoming. At the point that you are Ní ipa ibi tó wá wà as a work in progress, gẹ́gẹ́
gẹ́gẹ́ bí iṣẹ́ ta ṣe ń ṣe. Do not be a work in flesh. má jẹ iṣẹ́ ta ń ṣe nínú ara. What you begun in spirit, ohun tá a jẹ nínú don't ẹ̀mí finish it in the flesh. má jẹ apá rẹ̀ nínú ara. Bá mi sọ pé what you have begun in spirit, ohun tí o ti dà nínú ẹ̀mí. ẹ jẹ́ kó loud kó gbọ́. ohun tó ti dà nínú ẹ̀mí. Don't finish it in the flesh. má parí rẹ̀ nínú ara. Move away from the flesh. kúrò nínú ara. Get into the spirit. bọ́ sínú ẹ̀mí. Your knowledge is no knowledge. omi ẹ̀yẹ o Your ṣe power is no power. agbára rẹ̀ o ṣe agbára. Your reasoning is not reasoning. èrò rẹ̀ o ṣe It's èrò. only in God àtọ́wọ́ wà nínú that ọlọ́run. you become òun nìkan ló ti by bá becoming. ẹni tí ó dà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. glory to God in heaven. Kà á síwájú. nítorí ohun tí òfin kò lè ṣe bí ó ti jẹ́ aláìlera nítorí ara Yes. ọlọ́run rán ọmọ òun tìkára rẹ̀ Yes. lé àwòrán ara ẹ̀ṣẹ̀ Yes. àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀ Yes. ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. glory to God in heaven. Ògo ni fọ́lọ́run lókè glory ọ̀run. to God in heaven. Ògo ni fọ́lọ́run lókè glory ọ̀run. to God in heaven. Nítorí èmi àti ìwọ a ò lágbára because you and I are weak láti kúrò nínú ara yìí. to leave this flesh. Everybody want to please those who are seeing you and they are laughing because they are seeing you. gbogbo wa fẹ́ máa tẹ́ àwọn tó ń rí wa lọ́rùn torí pé wọ́n rẹ̀ ní pé wọ́n rí Ṣùgbọ́n ní wa. ọ̀pọ̀ ìgbà but severally ẹ̀rín tí wọ́n rí the laughter they share they are mocking you. wọ́n fi wá ṣe ẹ̀yẹ ni. Ẹ̀rín ènìyàn níwájú rẹ tí ìwọ náà that bí smile wọ́n ṣe rí mi ní gbogbo wọn ń yọ̀. gladdens your heart. Irọ́ ni o. it is false. Bámi sọ pé irọ́ ni o. it is false o. Ẹ̀rín ẹlẹ́yà ni o. those smiles they are mockeries. Nítorí mo sọ mo ní Olúwa fún mi lórí ọ̀fẹ́. Because I said- Ẹ̀mí láti mọ ẹ̀mí yàtọ̀. God gave me the grace to discern between spirits. Ẹ̀mí nìkan only the ló lè spirit túmọ̀ ohun tó jẹ́ ti ẹ̀mí. can interpret that which of the spirit. A dẹ̀ ń dúpẹ́ rẹ̀ nítorí pé Ọlọ́run wà lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí ìjọ and we Ọlọ́run. appreciate it because God is with us as a church. Kò sólódodo tí kò ní àná. there is no righteous person without a past. Kò sẹ́ni mímọ́ tí kò ní ìjẹta. there is no saint without history. Inú àrọ̀fọ̀ ló ti jáde. we are out of death Kó tó débi tó Olúwa mú ẹ dé. before we got to this point that God has placed us. Ó ní ó fi sọ pé kí a má bàa bá mi nínú òdodo èmi tìkára and mi. that is why he said that I may not be found in my own You righteousness. cannot glorify in your righteousness. a ò lè máa ṣògo nínú àìṣòdodo. Whatever name anybody may call you. ohunkóhun kẹ́nikẹ́ni kó pè wá Man of God. ènìyàn ọlọ́run Lóòótọ́ truly ìwọ tó jẹ́ pé MOS ni ẹ́. you that is MOS MOS not MOG. not MOD Man of sin. man of sin ènìyàn ẹ̀ṣẹ̀ Ìwọ pàápàá mọ̀. even you know it. Ó ní ọ̀pọ̀ ìgbà tá ń gbórí sókè reputation là ń gbọ́. and that is why severally when we look up we see repetition. Ṣùgbọ́n nígbà tí orí ọkàn rẹ bá tẹ̀ bá character wọlé. but when you are humble in the spirit then you assume A gbọ́dọ̀ mọ̀ character. yàtọ̀ nínú méjèèjì. we must know the difference between the two. Nítorí oríire tá a fẹ́ kí Ọlọ́run kó jẹ́ ká ṣe a ò tí ì lè ṣe é. because we are yet to achieve that. Torí God nínú wants- ara la wà. because we yet abide in the Even flesh. as a church of God. gẹ́gẹ́ bí ìjọ ọlọ́run pàápàá. Láti orí olórí ìjọ dé ẹni tó kéré jù. from the leader to the least. Inú ara we are ó yet pọ̀ ju inú ẹ̀mí lọ. more in the flesh than in the spirit. Èrò ara sinful ó pọ̀ thoughts ju èrò ẹ̀mí lọ. abound more than Ìrí ara ó pọ̀ ju ìrí ẹ̀mí even lọ. appearance in the flesh. Ó ní abound. kò jẹ́ ká lè rí Kristi bí ó that ti rí. is why we cannot appreciate Christ Tá ò fi lè sìn bí ó ti and we yẹ. cannot serve him as we should. Ọ̀pọ̀ ìgbà ó ń grief mi tí mo bá wò wípé severally I am grieved when I consider gbogbo wa dẹ̀ wá sílé àdúrà. that we have all come into the church Gbogbo wa dẹ̀ gbọ́ ìwàásù. and we all heard the sermon A dẹ̀ jáde. and we all A dẹ̀ left tún padà sínú ìwà and ẹ̀ṣẹ̀. we returned into sin, Ìwà ìkà. into wickedness, Ìwà ibi. into evil, Ìwà èérí. into filth, Àìṣòdodo. unrighteousness, A tiẹ̀ tún wá ní kílọ̀bù nínú rẹ̀. and we are even associating in it. PDP. Olúwa jọ̀gbà mi kí ó bí ọ nínú verse 5. nítorí àwọn tí ó wà nípa ti ara Yes. wọn a máa ro ohun ti ara Yes. ṣùgbọ́n àwọn tó wà nípa ti ẹ̀mí wọn a máa ro ohun ti ẹ̀mí. Ó ti tó bẹ́ẹ̀.
àwọn tó wà nípa ti ara. Those who are after the flesh, Check yourself yẹ ara rẹ wò. at the level of personal reflection when you are alone Bí o bá dá wà nílé ibikíbi tó bá wà. and at the point of meditation Nígbà tó ń ṣe èrò, you will realize your true identity. ẹ wà mọ bí ẹ ṣe jẹ́ lóòótọ́. And it has nothing to do with what anybody is calling you. Kò wá ní ṣe pẹ̀lú ohunkóhun tí ẹnikẹ́ni bá pè ọ́. Because we are all masquerades. Nítorí pé gbogbo wa eégún ni wá. When you come into the church, you wear your mask. Bí a bá wọ inú ìjọ, When you get eégún wa into a wọ̀. social situation, you wear your mask. Ìwọ bí a bá dé ibi ìgboro náà, ìpàdé àgbè To eégún wa wọ̀. enable you hide your identity. Kí a lè fi bá ṣe jẹ́ gan pamọ́. You are whitewashing the black face of your negativity. Ojú dúdú wa wá ń fi ṣọ́ọ̀kì funfun wẹ̀. And you are forever thinking that everybody will appreciate that that's who you are. Àwa wò pé àwọn èèyàn máa rò pé báyìí gangan mo ṣe rí. You know who you are. Ṣùgbọ́n a mọ ẹni tí a jẹ́. Inside you. Nínú wa a mọ ẹni tí a You jẹ́. may be a pretentious Pharisee outside. Lóòótọ́ a lè jẹ́ Farisí. Ṣùgbọ́n ní inú rẹ̀. But inside of us, Bá mi sọ pé o mẹ́ni tó you jẹ́. know who you are, sir. Kò gbọ́ dáadáa. You know who you are inside Sọ of you. nígbà kẹta. You know who you are. Ó ní let everybody be liars. Ó ní jẹ́ kí gbogbo èèyàn jẹ́ èké. And let God alone Ṣùgbọ́n be kí Ọlọ́run faithful. kan kó jẹ́ olóòtítọ́. Àwọn tó wà nípa ti ara ohun ti ara ni. Those who are of the flesh, mind Èrò of ara the ni. spirit, thoughts of the spirit, Ọ̀rọ̀ ara ni. words of the flesh, Ìmọ̀ ara ni. knowledge of the flesh. Ṣùgbọ́n tó bá wà nípa ti ẹ̀mí. But when you are in the spirit, Wàá wà ní ti ẹ̀mí tẹ̀síwájú mà. nítorí èrò ti ara Yes. ikú ni ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà. Now, nígbà tí èrò ara bá ń já sí ikú, when the mindedness, carnal mindedness results in death, àwọn ohun ìjà rẹ̀ ní àìsàn, the results will be sickness, its àwọn ohun ìjà rẹ̀ ní àìlera, its weapons will be weakness in the body, àwọn ohun ìjà rẹ̀ ní ọkàn tí kò dúró. doubtful mind. Mo rántí pé mo sọ fún wa pé I know I told us there. the soul is the seat of appetites and desires. Pé ẹ̀mí ni ibùjókòó ebi àti ohun tí a. Òun ló jẹ́ kọ́ lọ sọ pé èrò yín kì í ṣe èrò And mi. that was why God says your thoughts are not my thoughts. Ìmọ̀ yín kì í ṣe ìmọ̀ mi. Your thinking is not my thinking. And without the proper convergence of the two, Nígbà tí méjì bá wá papọ̀, you cannot realize your spiritual identity. a ò lè mọ ẹni tí a jẹ́ nínú ẹ̀mí. Ọlọ́run dẹ̀ fẹ́ lò ẹ́ fún ògo rẹ̀. Yet God wants to use it for his Ohun glory. èlò rere ló jẹ́ fún You Ọlọ́run. are a vessel unto honor. Bóyá kò gbọ́ bẹ́ẹ̀ yẹn rí bá ń sọ pé ohun èlò rere. You are a vessel of Òun ló jẹ́ honor. fún Ọlọ́run. You are unto God. Ọlọ́run rẹ̀ fẹ́ lò ẹ́ Your God wants to use you fún ògo for rẹ̀. his glory. Farasílẹ̀ fún. Be diligent. Gba agbára nínú rẹ̀. Receive power in him. Má wà nípa ti ara. Do not abide in the flesh, Má rìn nípa ti but ẹ̀mí. walk in the spirit. Yí ayé rẹ padà. Change your life. Yí ọ̀rọ̀ rẹ padà. Change your words. Yí ìwà rẹ padà. Change your behavior. Àwọn tó ń bá rìn Those you walk with títí di wákàtí up yìí to this point tí ò ṣe ọ́ lóore. who have not honored you. Padà. Return. O kò gbọ́ dáadáa. Kò gbọ́ Return. dáadáa. Return. Àwọn ìkà. The wicked. Àwọn olófòfó. The gossip. Àwọn ajẹnisẹ́. Àwọn aláwìírìn. All those who gossip. Àwọn ikọ̀ èṣù. Disgrace. Ẹgbẹ́ oṣó. Wizards. Ẹgbẹ́ àjẹ́. Witches. Ẹgbẹ́ awo. Cults. Ẹgbẹ́ ìmọ̀lẹ̀. Covenant. Àwọn àgbèrè. All Àwọn those ẹni ibi. evil Àwọn people. ènìyàn ẹ̀jẹ̀. All Látọ̀dọ̀ people wọn. from them. Padà. Return. Ó jẹ́ kó padà dáadáa. Return. Kó padà. Get away. Padà ẹ̀mí mímọ́ padà. Òjíṣẹ́ ìtùnú. Òjíṣẹ́ yìí tó Ó bí ọ̀nà. ẹ̀ṣẹ̀ tó bí ọ̀run tó bí ọ̀la. Òòṣà tí mo fẹ́ ré kọjá. Òòṣà tí mo fẹ́ rí kọjá.
to 9 wẹ́rẹ́ wẹ́rẹ́. nítorí èrò ti ara Yes. ọ̀tá ni sí ọlọ́run Yes. nítorí kì í tẹríba fún òfin ọlọ́run Yes. òun kò tilẹ̀ lè ṣe é Yes. bẹ́ẹ̀ ni àwọn tó wà nínú ti ara kò lè wu ọlọ́run Yes. ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara Yes. bí kò ṣe nínú ti ẹ̀mí Yes. bí ó bá ṣe pé ẹ̀mí ọlọ́run gbé inú yín ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí kristi kò sí nínú òun ẹni kò sí tirẹ̀. nínú ẹni ẹ tirẹ̀. gbọ́dọ̀ fi ọkàn sí wípé You must meditate on the fact that èrò ti ara kì í ṣe ti ẹ̀ṣẹ̀ nìkan. the carnal mind is not of sin alone. èrò ara ni pé It is that àìsàn tó ń ṣe mí yìí ikú ló máa já sí. this sickness will result in death. ọlọ́run ò dẹ̀ sọ bẹ́ẹ̀. Yet God has not so said. ewu tó wu mí yìí mi ò ní lè jáde nínú ẹ̀. I cannot get out of this my challenge. èrò ara ni wípé The carnal mindedness is bàbá mi ní ìdánwò yìí. my father's father had the same situation. bàbá mi ní My father also. àbúrò wọn náà ní. Even his siblings. ó láìkìlẹ̀ pé mi náà ní. It is likely that I also will be. kò tí ì dádùn ẹ o. It is yet to come to you. èrò ara ni. But that is carnal mindedness. èṣù adẹ̀ máa rin ni lọ́wọ́ láti lò ó. And the devil helps you to. ó wà nínú àrékérekè èṣù. It is part of his cunningness. à ń pè ní satanic auto suggestion. Yẹn ni pé gbogbo èrò tí Sátánì á máa gbé wá. a kàn gbé sí inú ẹ̀ náà You ni. just come into you automatically. reflexively wọn náà gbà á bẹ́ẹ̀. And you just accept it too. ó ní àwọn òru mìíràn. And that is why sometimes in our dark èyí ages, tó jẹ́ pé ogun ọ̀run àpáàdì àwọn wọn dìde wọn bẹ́ẹ̀ jà wọn mí we ẹ are gidigidi. surrounded by the host of hell. They come Wàá wá and rò they wrestle pé against òpin us. dé. And we think it is the mo end. sọ mo ní bó bá bá mi jà tó pa mí lójú I said it àlá. before that if you wrestle Tí me mo and dẹ̀ jí you láàárọ̀, kill me in my dreams and a I jẹ́ pé mi get ò kú mọ́. that means I cannot. ìwọ ló wọ ọ̀jọ̀gbọ̀n. You are the one in tó trouble. bá wá pàdé mi máa nìyí wà láàyè. No, it's me. He didn't sọ fún die. pé wàá wá máa láàyè. kò gbọ́ dáadáa. You are alive. pariwo kó gbọ́ dáadáa. You are alive. pé bó ti wù kí ogun No tó. matter the challenge, agbára èṣù agbára the ẹ̀ṣẹ̀. power of the devil, agbára ọ̀tá. of the enemy, agbára àìsàn. of sickness, wàá yé. you will survive them. wàá You yé. will survive them. wàá yé. You will overcome them. nítorí wípé Because ẹni tí kò mọ bí a ti ṣètò dídá rẹ̀ the man that was not privy to your kò creation lè lágbára láti fà ọ́ tú. cannot see to your end. ìwọ náà lè sọ pé wọ́n yí mi káàkiri. You may also say, I'm surrounded, èmi ò pa wọn run. but I wọ́n yí mi will surround. káàkiri bí oyin. I'm surrounded, àpá wọn bíi iná ẹ̀bùn lórúkọ olúwa. but in the name of the Lord, ó ní wọ́n tì mí gidigidi they pushed kí n me, lè ṣubú. but, so I may fall. ó ní ọwọ́ olúwa wà ní gbígbéga. Says the hand of the Lord is exalted. ẹnáwó yín kí n wò ó. Stretch up your hands. sọ pé bí ọwọ́ mi yìí Just as my hand tó dàpọ̀ mọ́ ọwọ́ ọlọ́run joins with the hand ó of wà God ní gbígbéga. is exalted. nítorí náà Therefore, èmi kì yóò kú I shall not kò die, ṣe yíyè. but live. ọ̀rọ̀ èrò ara ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. I'm talking about carnal mindedness. nígbà tí o bá ń rò ó And when you wípé think about these things, kò láìkìlẹ̀ kí n ríṣẹ́. it's unlikely that I'll be employed. éèjì tí mo dé yìí èèyàn ò tún lè lọ́kọ nínú rẹ̀ mọ́. At my age, I cannot be married. I can't find a husband. a dẹ̀ ti wà nínú ìyàwó ti tọ́dún bíi mélòó. We have mo been ti married for many mọ́tò kúrò years. nínú à ń bímọ. I don't think we can have children. èrò ara nìyẹn. This is carnal you mindedness. are putting a limit on God. And àti agbára tí ọlọ́run ní láti jẹ́ kí ìjà àrùn kó ṣẹlẹ̀. Ọlọ́run and dikuni. a ní láti jáde nínú ara. We must get out of the nínú àdúrà díẹ̀ tá ó gbà yìí. in this prayer àti nínú ọ̀rọ̀ ọjọ́ òní. and in the word of today. ẹ jẹ́ ká di ọ̀tún Let us be renewed nínú èrò wa sí ara in wa. our thoughts to ourselves. ẹlòmíràn ó ní ọ̀tá ara rẹ̀. Some of us constitute our own enemies. à ń sọ̀rọ̀ lẹ́ni We were talking today. àwọn ọmọ kan wọ́n ṣe kínní kan wọ́n pè ní dundu nation. Some children were celebrating Duduration. dundu nation. Dudu nation. o ní dundu nation. dundu Dudu. dundu. ṣé o mọ tó ń pè ní dundu? iṣu. Oh, okay, yes. ògo ni fọlọ́run lókè ọ̀run. Glory. wọ́n gbé kíní it's a franchise wọ́n gbé wá síwájú ilé ọ̀dọ̀ mi. They brought it before my house, mo wá sọ̀rọ̀ pẹ̀lú àwọn ará ilé wípé and I was talking with yes them in we the house. allow them so to do. Ajẹ́kọ̀ọ́ àtọ̀láyè. ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni But the wípé point there is, ẹ
ẹlòmíràn ló ń wáṣẹ́ òun ò ríṣẹ́. Some people will say they have looked and they have not found a job. The entire program is owned by àbúrò Banjo Adédèjì. Banjo Adedeji's brother owns the program. Bayo Adédèjì. Bayo Adédèjì. Ó ní àbúrò Banjo Adédèjì. Now, Adedeji. mo wá wò ní ibo lọmọ yìí ti jókòó tó ti ronú. And then I thought, how Eléyìí. did this young man come about? And he has shops all over. Ó dẹ̀ ní sọ̀ ní gbogbo bí. So man is only limited by the way you construct your social Ìyẹn ni reality. pé ìwọ̀n wa ó mọ̀ sí bí a ṣe lè ro ìgbésí ayé wa. If you think that you cannot be more than who you are, Tá a bá wo pé àlejò bá ṣe jẹ́ yìí you are going to be on the spot forever, bá not ṣe moving. jẹ́ yìí náà là á ṣe wà títí láé. But if you look at the car given to you Bí a bá wo gbogbo ohun tá a gbélé wa and you lọ, have a distance to cover, tá a dẹ̀ rí pé ọ̀nà wa pọ̀ láti lọ, put your feet on the pedal. tá a wá gbẹ́sẹ̀ lórí kẹ̀kẹ́ ọ̀hún, Put your feet on the ẹ pedal. jẹ́ ká gbẹ́sẹ̀ wa lórí rìn. Bá mi sọ pé gbẹ́sẹ̀ rẹ lórí pedal. Put your feet on the pedal. Accelerator. Accelerator ẹ tẹ̀ ẹ tẹ̀. Move. Ẹ rìn. And don't tell me it is too late. Kò sí Ìjọba mi yọ. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mú kúrò nínú ìmúṣẹ ìlérí ọdún yìí ni That is wípé what I want to take out of this year's. you are your own limitation. Ní pé ẹ̀yin gangan ni ìwọ̀n yín. It is not any human being. Kì í ṣe oṣó, kì í ṣe àjẹ́, It's not the- kì í ṣe awo, it's not the kì í ṣe wizard. ìmùlẹ̀, kì í ṣe agbára Or ọ̀tá. any court or any enemy. Henry Ford Henry Ford. ó ní the obstacles you see Sọ pé gbogbo ohun ìpèníjà tá à ń rí. òun ló prevent ẹ níbi tó ti ń lọ. Òun ló ń dá wa Only tó prevent because us from where we are when you going. focus yourself on your goal, Tá a bá tẹjú mọ́ ibi tá a ń lọ, obstacles become springboards. gbogbo ohun ìpèníjà yẹn yóò jẹ ohun tí ó gbé wa sókè. A lè máa wà níbi tí ọ̀tá tẹ̀ wá mọ́lẹ̀ tá a máa gbin. We cannot remain where we have been pressed down by the enemy. The power of resurrection tells you to rise up. Agbára àjíǹde sọ pé kí a dìde. Sọ pé rise up. Ẹ dìde. Bí a bá ń gbàdúrà báyìí, When we pray like this, there are certain things that you could not do. bó bá ní ohun kan tó ò lè ṣe, Try it. dánwò. O ò lè rìn, You cannot walk. o ò lè gbésẹ̀. You cannot move your feet. Bí ìgbàgbọ́ rẹ bá rọ̀ mọ́, If your faith abides in that, dìde. rise. Ní ìgbàgbọ́ yẹn wípé mo ti ń dìde ọ̀run gbé mi dìde. Believe that as you rise, the heaven raises you. Ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́rìí pé àwọn oríṣẹ́ ìyanu. Many that come and testify to wonderful employment. Nígbà tí àwọn tó ń gbàdúrà bá gbàdúrà, And when they were praying, àwọn ti gbà pé ọ̀dọ̀ àwọn ló ń bọ̀. they believed that this prayer was meant for them. Bójú ẹ̀ bá fọ́, If you are blind, aṣojú báyìí. they will clean their eyes. Nígbà tó bá máa kúrò, á ríran. And by the time he opens it, he sees. A ní pásítọ̀, He will say, Pastor, mo ti ríran o. now I have my sight. The important thing that we are talking about here is that Ohun pàtàkì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni pé we just come in the flesh and sit in the flesh and go back in the a flesh. kàn máa ń wá nínú ara, a jókòó nínú ara, a tún padà nínú ara. Paul sọ fún Timothy, Paul said to Timothy, stir up the gift that is inside you. rú ẹ̀bùn tó ń bẹ nínú rẹ̀ jáde. Ìwọ ló lágbára láti rú jáde. You alone can stir up that gift. You can pronounce your recovery. Ó lè pàṣẹ ìwòsàn rẹ. Oh, ògo ni fọ́lọ́run lókè. Glory to God in heaven. Sọ fún pé àṣẹ wà ní ẹnu rẹ You have authority in your láti mouth pàṣẹ to declare and pronounce ìdáǹdè ara rẹ, your salvation, your liberty, ìmúláradá rẹ, your healing, ìṣẹ́gun your rẹ, victory. ìwòsàn rẹ Your healing. ní orúkọ In Jésù. the name of Jesus. This is where we have to start, testing whether ohun tá à ń sọ yìí pé asán ni àbí òdodo Ló ni. yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní dọ́ọ̀rọ̀ tá à ń sọ yìí wò whether it is true or not. Láàárín ọ̀sẹ̀, During the week, I never thought I'd be able to come today. mi ò rò pé mo máa lórí ọ̀fẹ́ àti lè wá síwájú yín lónìí. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run, But by the power of God, mo fọkàn sí pé màá lọ. I believe purpose that I will Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú mi. and that God will be with me. And you know what? Ṣé wàá mo tó ṣẹlẹ̀? He's already with me. Ó ń bẹ pẹ̀lú mi náà. Mi ò mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ fún ẹ. I don't know if it is same with you. Ọlọ́run fẹ́ lù ẹ́ fún ògo rẹ̀. God wants to use it for his glory. Má bẹ̀rù ikú. Do not fear death. Bí kò ṣe ń tó lágbára lórí ikú. But he who has power over death, Ẹni tó ń ta fàálù ẹ̀ ń ta.
The one that shoots, yes. ọjọ́ mìíràn kan wọ́n á parí nípàdé wọn ni a ti parí rẹ̀. And on some days they conclude in their meetings that you are finished. wọ́n wá rí ẹ nígbà tílẹ̀ mọ́. And then in the morning they see you bóòrùn ti là. as the wọ́n kàn rí ẹ gẹ́rẹ́gà ojú rẹ̀ dẹ̀ tún dán. they see that this man is refreshed. sọ fún pé ọ̀tá gbòfo. Tell them that the enemy has lost. kò gbọ́ dáadáa. The enemy has lost. pé lórí rẹ̀ yìí Over o you. ó ti ṣàṣetì. He has lost. kì yóò lágbára He mọ́. will no longer prevail. kò ní fọlọ́run Glory lórí to ọ. God in heaven. bá mi kà á díẹ̀ sí. bí Read further. kristi bá sì wà nínú yín yes ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀ yes. ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo. now if the Christ that we are talking about is in you. Bí Kristi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ bá ń bẹ nínú rẹ̀. ara ẹ máa kú sí ẹ̀ṣẹ̀ kò tiẹ̀ ní wù ẹ́. Your body will be dead to sin. Sin what not was an very attraction. beautiful yesterday and attractive. Ohun tó ń wẹ̀ lánàá. what was alluring. Ohun tó jẹ́ pé ó ń fa ọmọ ra. that you thought was the essence of life itself. Ṣé wo pé mo ń jayé rèé. will look like dung. Yóò wá dàbí ẹ̀wọ̀n ẹ̀gbin. that's what the Lord does. Nǹkan tó Ọlọ́run máa ń ṣe nìyẹn. nígbà tó ń tó sọ́dọ̀ òrìṣà When the thing you are deified tó fi mú Ọlọ́run jowú and you make God jealous tó wù ọ́ lójoojúmọ́. that you desire every day Ọlọ́run á dẹ̀ ju ẹ̀gbin sí. and God will make it a filth wàá wá wò ó pé and you now look at it. what has happened. Kí ló ṣẹlẹ̀? this issue of biological degeneration in man Ọ̀rọ̀ pé gbogbo wa ọmọ Ádámù ni wá is ká a máa ṣe. deliberate plan of God. Iṣẹ́ tí so Ọlọ́run ṣe that kalẹ̀ dá man cannot become God. kí ènìyàn má bàa sọra rẹ̀ di Ọlọ́run. nítorí pé tó bá rí bó ti rí láti ìgbà tó wà ní kékeré náà títí dìgbà àgbà. Because if he continued the way he was when he was small, á bẹ̀rẹ̀ sí ń bọ́ á bẹ̀rẹ̀ sí ń sìn. we worship him. sọ fún pé má bo ara rẹ mọ́. Don't worship yourself anymore. òyì ṣòrìṣà. You are not a God. má jọra rẹ lójú. Don't be too ohun concerned. tó ní What you have ìwọ kọ́ ló ní o. is not yours. tẹ̀síwájú díẹ̀ mọ́. ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín yes. ẹni tí ó jí kristi jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè oh ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Oore. that is where your miracle will come. Ibi tí ìyanu rẹ̀ yóò ti jáde wá rèé. ẹ kà á tẹ̀lé bó ṣe ń kà yẹn. We will read after us. You will read it again. ẹ wá gbọ́wọ́ lẹ́ni tó wà lọ́dọ̀ yín tẹ́ ń And bá then sọ̀rọ̀. you place your hand by the said person. àṣẹ dẹ̀ wà nínú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ And ti there's sọ. authority in what you profess. sọ pé ó yá. Say, ṣùgbọ́n but bí ẹ̀mí ẹni tí ó jí jésù if the dìde spirit of him that raised up Jesus kúrò nínú òkú from the dead bá ń gbé inú yín dwell in you, ẹni tí ó jí kristi jésù he that dìde raised up Christ from kúrò nínú òkú the dead yóò fi ẹ̀mí rẹ̀ shall also tí by ń gbé inú spirit yín that dwells sọ ara in you kíkú yín quicken your di mortal ààyè bodies. pẹ̀lú. àṣẹ ńlá nìyẹn. This great authority. tó bá jẹ́ pé lóòótọ́ la jí Jésù dìde. If truly Jesus was quickened from the dead nípa agbára Ọlọ́run fúnra rẹ̀. by the power of God himself, ẹ̀mí agbára àjíǹde ni ẹ̀mí tó lágbára jù. the resurrecting spirit is the most powerful and potent spirit. ẹ̀mí ẹni tó jí Jésù dìde yẹn gan. The spirit of he that raised Jesus ó ní ẹ̀mí Ọlọ́run. is the spirit of God. wàá gbọ́ wọlé pé ara rẹ tó ti Who kú. declare to him, your dead, your body that is dead, sọ pẹ̀lú agbára ńlá. your body that is sọ dead, ní ìgbà kẹta. your dead body, gbé iye. receive life, gbé iye. receive life, gbé iye. receive life, ẹgbẹ́ jíǹde. rise. ògo ni fọlọ́run lókè o. Glory to God in heaven. 1 John 3:8. 1 John chapter 3 verse 8. ẹnikẹ́ni Uh-huh. tí a ti pa ọlọ́run bí yes kì í dẹ́ṣẹ̀ yes. nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀ kà dáadáa. nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀ o. nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀ kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ipa ọlọ́run bí. ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ yes. tí èṣù ni Aha. nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀ yes. nítorí èyí ni ọmọ ọlọ́run ṣe farahàn ó lè pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. yes. dúró bẹ́ẹ̀. jọ ẹ fọkàn sí mo ti ń sọ̀rọ̀ yìí àṣẹ ń wọnú rẹ̀ Please fún ìdáhùn rẹ̀. focus on these things. There bí is ọwọ́ power lé in ẹni ẹ salvation. pé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ He that commits sin
no matter who you are. ẹnikẹ́ni tó wù kó jẹ́. olórí ìjọ o. whether you are the head leader o. wòlíì o. whether you are a prophet. olùṣọ́ àgùntàn. whether you are a shepherd pastor. akọrin o. whether you are a chorister. aṣọ́nà o. whether you are a warden. àgbà àjọ o. whether you are an elder of the church. ọmọdé ìjọ o. whether you are a child of the church. obìnrin ìjọ o. whether you are a woman in the bó church. o bá ń dẹ́ṣẹ̀. if you sin. tí èṣù ni you ẹ́. are the devil. so when you bear that in mind. tí a bá fi èyí sí ọkàn. nobody is excused from the judgment of God. kò sẹ́nikẹ́ni tó ní àwáwí nínú ìdájọ́ Ọlọ́run. except you migrate out of sin. àfi tí o bá jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. I don't just want to preach happiness. mi ò kàn fẹ́ máa wàásù ayọ̀. without letting you know that you have responsibility. láì jẹ́ kẹ́mọ̀ bẹ́ẹ̀ níṣẹ́ tẹ̀yìn pàápàá yóò ṣe. o fẹ́ kọ́ lọ́run ṣe yanu. you want God to perform o jẹ́ ń wonders. tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. and yet you prosper in sin. tá a bá tẹ̀ tún parí tẹ́ wọn tí wọ́n ní wọ́n sọ and yẹn. at the end of all this message you say well that is just what they have to say. bó bá dẹ̀ ti sọ èṣù á tún kà ẹ́ níṣó kan. and after that the devil hammers you again. gbogbo tó wí yẹn bó bá ti ń wí ní áńgẹ́lì yẹn sọ pé yes. and as you say that. ènìyàn wà nìyí á tún yes. gun ẹni kẹ́ńṣẹ́. and yet he hammers you. ibi tó o lérò. where you least expect. òun ni ọlọ́run á ti gbà yọ. is where God will appear to you. it's an hydraulic system. you press it down here it comes up elsewhere. bàbá tẹ níbí yóò máa jáde níbòmíràn. èyí ló ṣẹlẹ̀ nínú ayé gbogbo and ènìyàn. this is what is happening in everybody's life. ó ní pẹ̀lẹ́ olódodo jùlọ wọn kò dẹ́ṣẹ̀ rí. he says gbogbo ẹni tó bá kọ̀ láti gbọ́ kó jẹ́ láì dẹ́ṣẹ̀ rí. holy of holies you have no sin. gbọ́ ọ̀rọ̀ yìí. hear this word. tó o bá ń dẹ́ṣẹ̀. if you sin. you belong to Satan. ti Sátánì ni ọ́. not just that you are a member of his kingdom. kì í kàn ṣe pé o jẹ́ ọmọ you ìjọba are rẹ̀. his property. ẹrù ẹ̀ òun ló jẹ́. ogún èṣù ló jẹ́. you are ní his ayé yìí property. àti ní ayé tó ń bọ̀. here on earth and in the earth to come. àfi tó bá gba ọ̀rọ̀ òdodo tí mo ń sọ lónìí. except to receive this Yes. word I speak today. ó wà ẹnikẹ́ni tí a ti pa ọlọ́run bí Ẹ̀hẹ́. kì í dẹ́ṣẹ̀ Yes. nítorí irú rẹ̀ ń gbé inú rẹ̀ Yes. kò sì lè dẹ́ṣẹ̀ Yes. nítorí pé a ti pa ọlọ́run bí. yes olúwa yóò ti parẹ́ bí wa. God by Àmín. the himself. last part of my word to you today. ọ̀rọ̀ mi tó kẹ́yìn sí ni pé lónìí. ó wà nínú Isaiah 53. Isaiah chapter ẹ 53. sáré bẹ̀rẹ̀. Tálí ó ti gba ìyìn wa gbọ́. yes Tálí a sì ti fi apá Olúwa hàn fún. yes Nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun lọ ọ̀gbìn. sí verse 5. verse 5. Ṣùgbọ́n ṣùgbọ́n. aṣáálé ọgbẹ́ nítorí ìrékọjá wa. Ẹ̀hẹ́. Apáálé ara nítorí àìṣedéédéé wa. yes Ìnà àlàáfíà wa wà lára rẹ̀. Ẹ̀hẹ́. Àti nípa iná rẹ̀ ni a fi mú wa lára dá. ẹ dìde. let us rise. rise up. jọ kọjú sẹ́ni tẹ́ ẹjọ́ fẹ́ sọ̀rọ̀. turn torí face àdúrà òní your nìyí. neighbor. because today's prayer face your neighbor. sọ pé ṣùgbọ́n aṣáálé ọgbẹ́ but he was bruised nítorí ìrékọjá wa. because of our transgressions. apá lára he was chastised nítorí ẹ̀ṣẹ̀ wa. because of our sin. ìnà àlàáfíà wà ní ara rẹ̀. chastisement of our pieces àti upon him. nípa ìnà náà by his stripes amúwaláradá. we are healed. wà wá tọ̀ ní ẹsẹ̀ ni tó dúró tẹ̀ pé ṣùgbọ́n aṣáálé you ọgbẹ́ say to your neighbor nítorí ìrékọjá rẹ̀. for your transgressions apá lára he was bruised nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. for your iniquities. ìnà àlàáfíà rẹ̀ chastisement of your peace ó wà ní ara is rẹ̀. upon him. nípa ìnà náà and by his stripes amúwaláradá. you are healed. nígbà kẹta wa ní ṣùgbọ́n aṣáálé ọgbẹ́ he was wounded nítorí ìrékọjá rẹ̀. because of your transgressions. apá lára he was nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. because of your iniquity. ìnà àlàáfíà the rẹ̀ chastisement of your ó wà ní peace ara rẹ̀. is upon him. àti nípa ìnà and náà by his stripes amúwaláradá. you are healed. ní orúkọ Jésù. in the name of Jesus. ní orúkọ Jésù. in the name of Jesus. ní orúkọ Jésù. ìwọ you ẹni tí ìnà àlàáfíà wa upon whom Wà our ní ara chastisement rẹ̀. is nípa ìnà náà and by that stripe. mú àwọn ènìyàn rẹ lára dá. amen. mú ìjọ rẹ lára dá. ní Jésù. mú ilé wa lára dá. Hey. jẹ́ kí ayọ̀ ayọ̀ ní ìṣẹ́gun. Jésù. ògo ni fún orúkọ rẹ. ní orúkọ Jésù Kristi Olúwa wa. àmín. jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. àmín. ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. àmín. ìdàpọ̀ ti ẹ̀mí mọ́. kí ó pa àyà àti ọkàn yín mọ́. kí ó fún yín ní ìṣẹ́gun rere. kí ó gbà yín lọ́wọ́ ikú. kí ó
ó gbà yín lọ́wọ́ àrùn, kí ó gbà yín lọ́wọ́ ogun, kí ó gbà yín lọ́wọ́ ìdààmú, kí ó gbà yín lọ́wọ́ wàhálà, kó fún yín ní ìṣẹ́gun rere ní orúkọ àti ọlá Jésù Kristi Olúwa àti alágbàwí wa.